Sọjà wọn ti kú ti pa ìrẹ ló ń ṣàbò àti ìpamọ́ wa ìdí nìyẹn ta ṣe yìnyàn lógo ẹ máa yìn olúwa ẹyin orílẹ̀ èdè gbogbo àánú rẹ pọ̀ sí wa àti òtítọ́ olúwa dúró láyè. Àtọ̀sán àtúrú tí ẹ ló ń pa wá mọ́. Nínú ewu gbogbo, bàbá ló ń bá wa ṣe. Okùn ti já wa ti bọ́ yọ wá nínú òkú àwọn pẹ́yẹpẹ́yẹ. Ó wá sọ̀bánú jẹ́ wa dayọ̀ ohun rere mà ló mú tọ̀ wá wá. Ọpẹ́ ni tàwa lọ́jọ́ gbogbo àbí bẹ́ẹ̀ kọ́. See you.
se kemi ma yin oluwa o oba to da aye ati orun ni se asegun fun ni ma piti bon se eledu mari oba oyigi yigi olowo gogoro ni se ke kon gagara to ga ju gbogbo aye lo ni se alayo temi ni baba emi ko le se kemi ma yin oluwa o sori baba mi lo je olorun agbalagba ko fi mi sere rara baba mi lo je olorun agba oye ani emi ko le se kemi ma yin oluwa o baba mi lo je yọpọ ojo lo ti rọsẹ o ninu gbogbo ila ilu aye oriṣiriṣi nkan lo ṣẹlẹ ìjì lọtun ìjì lo si ilẹ fún ọmọ pátá ọpọ oorun wagan lo tun rọ oran jáde lọ ọpọ wàhálà níbi gbogbo. Hustling and bustling, nínú orílẹ̀-èdè ayé ni kò ṣoṣo. Ó ràn jáde lọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ó dá wà sí, ó pé wà lè tó sọ wà tó mọ́. Àyàn ló kó síbẹ̀síbẹ̀, síbẹ̀síbẹ̀. Yóò yóò yóò. Kila tu fe ma wi fe so fun mi ninu ore ti baba se lojo gbogbo nigba fun olorun mi eledun mari omi mo ti wole ikuni oba to ta somo bi eni ta so eledun mari oba to le ko to ba wa si to so wa tan mo ni sibe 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 ẹni bá mọrin bàbá kó bá fi jó àbíyèsí mi bàbá fi ṣe wọn dá sí.